obìnrin tẹ rí yẹn á pẹ̀jẹ̀ mọ́dì á tún fìdí náà lélẹ̀ tọkùnrin bá tẹ̀jẹ̀ lẹ́sẹ̀ lẹ́jọ́ kan ṣoṣo á máa fẹsẹ̀ yẹn tiro káàkiri ni. ọ́fíìsì wọn sọ wípé ó jóná kí ni ṣọ́ọ̀ṣì tó fà tó fi jóná àmọ́ wọn ò tanná lẹ̀ wọn ò sí kankan lẹ̀ kò sẹ́ni bọ́ọ̀dì ń bẹ̀ ó kàn déédéé lànà ni ó dẹ̀ jóná a dẹ̀ jókòó a dẹ̀ ń wò. tó bá jẹ́ pé à ń tojú bolé ká tojú bolé a dẹ̀ tojú bolé náà dẹ̀ nìyẹn as long as tí a bá ti rí solution sọ̀rọ̀ ẹ̀gbọ́n mi àti ìyàwó ẹ̀ then I'm fine. Hey, are you alright? I'm not alright. Everything is not alright. Nothing is alright with me here. I can't see. I don't know about your wife too. Ìyàwó tèmi fẹ́ sílé, I trust ara wa. She doesn't cheat on me and I don't cheat on her. Ẹ̀mí yẹn sọ fún mi pé ohun tó wà lẹ́yìn ẹ̀fà ó jòdì lọ. Ohun tí ẹ bù mọ́lẹ̀ tẹ̀lé pé kò tó nǹkan kan. Ohun tó ń bẹ lẹ́yìn ẹ̀ mọ́mì tí ìránṣẹ́ yìí tí ò bá ṣọ́ra ohun tó ń ṣe àmẹ́mí ẹ̀ lọ. Gbogbo bá ṣe ń gé ẹ sọ́tún, wàá máa gé wa sósì. Wàá máa claim faithful. You want to clean. You want to trust. Look at your life now. Yes, I'm married, but not happily married. Okay, so the only way to feel satisfied is pé kó máa ṣe ṣìnà kiri. even gan tí bá lọ sí club tó ìwà àtàwọn ọ̀rẹ́ máa ń lọ tí bá délé tí bá rí wọn máa ń sọ fún ẹ I've got nothing to hide. You know that saying that show me your friend and I'll tell you who you are. This place is too small for you. Kí ló ṣe fẹ́ máa gbé bí báyìí pẹ̀lú ìyàwó àtọmọ? And believe me, this year I will surprise you. In a big form, I will surprise you, Mom. Ṣó mọ̀ wípé ẹsẹ̀ gidi ni ọmọbìnrin yẹn ní sí ọmọ mi. Àtìgbà tóun àti ẹ̀ ti ní ìtara wọn ní gbogbo nǹkan ti tán bẹ́tà. Oh my God.